Jòhánù orí 14. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá, èmi yóò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tọ́másì sì wí fún un pé, Olúwa, a kò mọ ibi tí o gbé ń lọ, a ó ha ti ṣe mọ ọ̀nà náà? Jésù wí fún un pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ Bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ọ́, ẹ sì ti rí i. Fílípì wí fún un pé, Olúwa, fi Bàbá náà hàn wá, ó sì tó fún wa. Jésù wí fún un pé, bí àkókò tí mo bá yín gbé ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì. Ẹni tí ó bá ti rí mi, ó ti rí Bàbá. Òun ha ti ṣe wípé, fi Bàbá hàn wá. Ìwọ kò ha gbàgbọ́ pé èmi wà nínú Bàbá, àti pé Bàbá wà nínú mi? Ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, èmi kò dá sọ, ṣùgbọ́n Bàbá tí ń gbé inú mi, òun ní í ṣe iṣẹ́ rẹ̀. Ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Bàbá, Bàbá sì wà nínú mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Bàbá. Ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà ni èmi yóò ṣe, kí a lè yìn Bàbá lógo nínú ọmọ. Bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi yóò ṣe é. Bí ẹ̀yin bá fẹ́ràn mi, ẹ ó pa òfin mi mọ́. Èmi yóò sì béèrè lọ́wọ́ Bàbá, òun yóò sì fún yín ní olùtùnú mìíràn, kí ó lè máa bá yín gbé títí láéláé. Àní ẹ̀mí òtítọ́ ni, ẹni tí aráyé kò lè gbà, nítorí tí kò rí i, bẹ́ẹ̀ ni kò sì mọ̀ ọ́. Ṣùgbọ́n ẹ̀yin mọ̀ ọ́, nítorí tí ó ń bá yín gbé, yóò sì wà nínú yín. Èmi kì yóò fi yín sílẹ̀ ní aláìní bàbá, èmi yóò tọ̀ yín wá. Nígbà díẹ̀ sí i, ayé kì yóò sì rí mi mọ́, ṣùgbọ́n ẹ̀yin yóò rí mi. Nítorí èmi wà láàyè, ẹ̀yin yóò wà láàyè pẹ̀lú. Ní ọjọ́ náà ni ẹ̀yin yóò mọ̀ pé èmi wà nínú Bàbá mi, àti ẹ̀yin nínú mi, àti èmi nínú yín. Ẹni tí ó bá ní òfin mi, tí ó bá sì ń pa wọ́n mọ́, òun ni ẹni tí ó fẹ́ràn mi. Ẹni tí ó bá sì fẹ́ràn mi, a ó fẹ́ràn rẹ̀ láti ọ̀dọ̀ Bàbá mi wá. Èmi yóò sì fẹ́ràn rẹ̀, èmi yóò sì fi ara mi hàn fún un. Júdásì wí fún un pé, kì í ṣe Ìsíkáríọ́tì, Olúwa, èyí tí ìwọ yóò fi ara rẹ hàn fún àwa, tí kì yóò sì ṣe fún aráyé? Jésù dáhùn, ó sì wí fún un pé, bí ẹnìkan bá fẹ́ràn mi, yóò pa ọ̀rọ̀ mi mọ́. Bàbá mi yóò sì fẹ́ràn rẹ̀, àwa yóò sì tọ̀ wá, a ó sì ṣe ibùgbé wa pẹ̀lú rẹ̀. Ẹni tí kò fẹ́ràn mi ni kò pa ọ̀rọ̀ mi mọ́. Ọ̀rọ̀ tí ẹ̀yin ń gbọ́ kì í sì ṣe ti èmi, ṣùgbọ́n ti Bàbá tí ó rán mi. Nǹkan wọ̀nyí ni èmi ti sọ fún yín nígbà tí mò ń bá yín gbé. Ṣùgbọ́n olùtùnú náà, Ẹ̀mí Mímọ́, ẹni tí Bàbá yóò rán ní orúkọ mi, òun ni yóò kọ́ yín ní ohun gbogbo, yóò sì rán yín létí ohun gbogbo tí mo ti sọ fún yín. Àlàáfíà ni mo fi sílẹ̀ fún yín, àlàáfíà mi ni mo fi fún yín. Kì í ṣe gẹ́gẹ́ bí ayé tí í fi fúnni ni èmi fi fún yín. Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú, ẹ má sì jẹ́ kí ó wárìrì. Ẹ̀yin ṣáà ti gbọ́ bí mo ti wí fún yín pé èmi ń lọ, èmi yóò sì tọ̀ yín wá. Ìbá ṣe pé ẹ̀yin fẹ́ràn mi, ẹ̀yin ìbá yọ̀ nítorí èmi ń lọ sọ́dọ̀ Bàbá.
nítorí bàbá mi tóbi jù mí lọ. Èmi sì ti sọ fún yín ní ìsìn kí ó tó ṣẹ pé nígbà tí ó bá ṣẹ kí ẹ lè gbàgbọ́. Èmi kì yóò bá yín sọ̀rọ̀ púpọ̀ nítorí aládé ayé yìí wá kò sì ní nǹkan kan lọ́dọ̀ mi, ṣùgbọ́n nítorí kí ayé lè mọ̀ pé èmi fẹ́ràn bàbá, gẹ́gẹ́ bí bàbá sì ti fi àṣẹ fún mi, bẹ́ẹ̀ ni èmi ṣe. Ẹ dìde, ẹ jẹ́ kí a lọ kúrò níhìn yìí.